àlọ́ sórí rí. ẹ lẹ́lẹ́ o ẹ lẹ́lẹ́ o. alólúwa rẹ o. àwa wá o. àwa ni o. lójúmọ́ rẹ̀ màá ní já wa ni. lóòótọ́ wa ìyá wa ẹ̀lẹ́ ẹ̀ka àti o ẹ̀ka àti o ẹ̀lẹ́ a kò lè wojú o. ẹ dákun kan lè lè. àmọ̀ pé mi. àmọ̀ pé tí bó nù. àmọ̀ pé ti yín náà ni. àmọ̀ pé mi. bẹ́ẹ̀ni. tí ó sì. sáré bá ṣe ń wo yìí ọkọ àmọ̀pẹ̀rẹ̀ bẹ́ẹ̀ni. ìlú mọ̀ ká ní àìnífẹ́ mọ́ onírírẹ́ o ọmọ àgbà yìí o kò ní wálé o emire igbákejì rẹ̀ ọkọ ọmọ yín rè àfẹ́sọ́nà rẹ̀ ìṣọkọ ọ̀run o ọkọ ayé wa o sẹ́fúnni bá rí wà tọ́ba ní ọkọ ọ̀run ẹ̀ẹ́dẹ́gbẹ́ fún ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọkọ ọ̀run fún eléyìí kan ṣe. ṣé gbọ́gbọ́n ni rẹ dákẹ́ ọjẹ́. ọkọ kí ló pè ọkọ àfẹ́sọ́nà ẹ dákun ká ló fi yín lọ́mọ tá ń fọmọ fún ọ mo bí ọ nì. ó fẹ́ mojú ìwọ gan-an kì í ṣe ọmọ alágbe tí máa ń ṣàgbé kiri tó lóun kọrin nù. ìyá wa ẹ̀yìn ṣàgbé àmútọ̀run wá ni òǹtọ́lọ́hún fún tó fi jíǹkì rẹ̀ látọ̀run wá wá. lẹ́nu dákẹ́ sórí wọn tiẹ̀. ọ̀rọ̀ ṣe wá gbẹnu rẹ tó yìí wò mí sórí wọn sì mẹ́rù ẹlẹ́rù wọn di kirikiti báyìí wọn wá mú adájọ́ wọn sì gbélé ọ lórí ọ wà mú tiẹ̀ ọ sì báyìí. ṣé o máa kó bíi méjì. yóò tó mẹ́fà. bíi mẹ́fà. ẹrù ayé ló ń kù. ìrọ́ kò ní gbàrú ẹ̀ ẹ̀rọ yìí tó ti rí tó ti rù tó ti gbélé ẹ lórí. kò ní rí. wo ṣé ẹ rí bí dáadáa ṣé ẹ rí mu tá a fi mọ́ ṣé ẹ rí mu tá a fi kàn bẹ́ẹ̀ bá tún sínà gbà bí bẹ́ẹ̀ bá tún sínà gbà bí ìwọ ọmọ alágbè yìí n ò fẹ́ lẹ́yìn ọmọ mi o torí ọ̀lẹ ní í ságbe ọ̀lẹ ní í kọrin ọ̀rìṣẹ́ mi ṣe dìṣó orin kọ́ máa ságbe kiri lọ ṣé ẹ rí ojú mi tí mo dì ojú mi tí mo dì tí n bá yín lè fi là tí mo bá yín bẹ̀ ẹ má ríran wò ẹ má dá mi mọ̀ bí ìran ó yá. ẹ lajú yín bẹ́ẹ̀ bá dìpẹ́ jù ọjọ́ máa ròyìn ẹ là ẹ òbí ṣé rí ọmọ yín tà sọ yìí ibi tó ń lọ ilé ọlá ló ń lọ. wọ́n yẹ kọ́ lẹ́mi. ilé ogun rẹ̀ mi. ẹ̀mẹ́rẹ́ ni ẹ bá dúró n tí ì bá ṣe fún yín tí ì bá fi kàn yín ẹni ò bá yín wẹ̀ yóò ṣàkọsẹ́ wọ́n gbé yín lódò kó tó di pé wọ́n ò rí wẹ̀ ni ẹ̀yin olórí ibi àwa mi tán wọ́n kẹsẹ̀ rẹ̀ fẹ́ àmì ẹ̀fẹ́ ni. eléyìí tí a ṣe ní oko lè lọ àbùsíbùsí. kí ló ṣẹlẹ̀ kí ló dé kí ló dé. ṣe méjì o kí ló ṣẹlẹ̀. gbọ́dọ̀ tí lé o wàhálà ti dé o. níbo. ìjì ni o ìjì burúkú ọ̀hún bó ṣe ń gbé wọn nínú ìlú báyìí ìgbé wọn méjì méjì ni ìkànnì wa ń bẹ́ńbẹ́ tó bá gbé wọn báyìí bọ́ gbọ́ sọ gbádùn. bó ṣe ń rọ wọn nù bó ṣe ń rọ wọn nù wọn ìjì pọ̀ o ó ní agbára dákun bá a ṣe ń lọ báyìí jámọ̀ wọnú inú oko lọ bí ló bá ti ṣe gbé ká máa gbé lálà ni o. wo mo dáràn sọrí kó tó mọ kó lọ ìlàlà ṣé ọkùnrin nìwọ yìí ọyẹ sọkùnrin o ọkùnrin bílẹ̀ bá dá nìwọ yìí atẹ́gùn ìjìnjà lọ́wọ́ torí ẹ̀ ọ̀dọ́ pé wọ́n ń kó lọ ìlà ó dà o mọ̀ kó lọ lálà wo aya mi jámọ̀ bá ti wà lọ. ẹ dẹ́kun ẹwẹ́ padà hàn yẹn mọ́ sọ̀ndọ̀ kú ọ̀sán gan bolẹ̀ ń lọ. kí ló dé. mo ń béèrè ní pé bolẹ̀ ń lọ. èmi padà ṣe bí ilé láti lọ oko. oko la ń padà sí àárẹ̀lẹ̀ kankan. èyí máa gboko láì yóò sẹ́tẹ̀tẹ̀. dáfa ya mi ìjì ní kankan o ó tún ku orò náà orò náà fi ṣe gbé wọn náà gbọ́ yóò pọ̀ lọ ni èèyàn ló lọ. orò ń gangan lèmi wá tí orò bá tẹ̀lé mi bóyá tí ì bá tẹ̀lé padà kẹ́ pa mí kí lẹ gbé tẹ. ọmọlé olóró ẹ jẹ́ àlọ́ oko là ń lọ àrẹ láàárọ̀ bàkà. bó ṣe dáa nù. ọmọlé a ní ẹ̀jẹ̀ ń lọ ẹ padà ọmọlé olóró. ṣé pé kí n má lọ. ẹ wò yín gẹ̀ ń jẹ o. ẹ jẹ́ lọ jẹ́ ẹ lọ bí kankan. sáadá òràn ni. akọ̀ràn. àdá òràn tẹ́kọ̀ọ́ àdá òsì rorò. ọmọlé olóró. ẹ̀yin ìlú mòye ọmọ afàgbọ́njà
Ifá ìkún. Ifá kún. Ẹ wá gbà wá ìyá. Wọ́n kọ́ bọ́ àtún ni. Èwo ni kò sí. Kọ́ máa wulẹ̀ kùn kọ́ máa fọ̀ lòlò fọ́. Wà báyìí ògiri ta. Ǹjọba ṣẹlẹ̀ ní ẹni oṣù kó máa kókó sọ̀rọ̀. Ẹ wò dákun àwò. Dákun sọmọ pé ìyá tiẹ̀ tún súnmọ́ yín díẹ̀. Èmi jìnnà sí yín gédéńgbé. Ọ̀gbẹ̀rì lèmi èmi ọ̀dà kan mọ̀. Báwa bẹ̀ pé kí Fámọ́kùn kó sọ tó ṣẹlẹ̀ fún wa nǹkan yìí ti pọ̀ jù. Ọmọ kù. Aṣọ ni. Ẹ wò ó. n tí fa ń sọ ń rà yìí ni pé nǹkan ńlá kan ti nù nínú ìlú yìí. Nǹkan ńlá wo? Èmi rí nǹkan ńlá tó sọnù lùlù. Oyè Adéré ọ̀pá ni ọ̀pá àti kábíyèsí rẹ̀ àṣẹ̀ṣì ni irúkẹrẹrẹ ilẹ̀kẹ̀ ló dún yìí. Ẹ wo ẹ má jà dọ́nà pẹ̀lú. Ẹ dákẹ́ bá bí falẹ̀rẹ̀ kí ni pàtó ń tó tiẹ̀ sọ̀gbọ̀ gan-an. Ifá ogbó erigi nílé adó Ọ̀rúnmìlà ó gbọ́ àràbà ló tù ú fẹ́ níbi ojúmọ́ gbé ti mọ́ wá mọ́ fi péré mọ́ fi ré pé bí mọ́ fòlòlò fọ́hùn bó bá ti rí báyìí ni owí torí pé àwọn ìlú láwo ìwọ láwo èmi lọ́gbẹ̀rí wàá báyìí lògèrè ta. Ọ̀pá àṣẹ. Ẹ gbà mí sọ́pà àṣẹ lè wá sọnù nílùú kọ́ wá di pé ìlú lera dáadáa ara wa ń sán igi ya apààyàn lọ́nà oko ọ̀pá àṣẹ. Omi ìlú àṣẹ lẹ́nu tí ò dùn ọ̀pẹ ṣé ọ̀pá àṣẹ ló wá ní káàrà ò máa ṣán kí ìlú ò máa dàrú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu àwọn ìnílẹ̀ tó tẹ oṣù ilẹ̀ tó tẹ̀lé ìdó wọ́n máa ń jẹ́ àṣẹ sínú ọ̀pá àṣẹ àṣẹ ń tẹ̀ ń gbóhùn òyìn ò fi tẹ̀dó tó bá ti wá nù nínú ìlú kan ìlú ikú òyìn kẹ́bí èkú mọ̀ ẹyẹ ò sì ní fẹ́ kẹ́bí ẹyẹ tó Ifá bára gbọ́n mi rè gún mo dúpẹ́ lọ́rẹ́ gbogbo lóye ní dúpẹ́ fún ọ ọ̀ní dààmú ọfà yóò ní bá ọ. Ṣẹ́yìn ọ̀mọ̀ pé aṣọ funfun ní sunkún aró ni ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sì sunkún èkejì ibi tí ọba ṣí mọ́ báyìí eyín ìdìṣà náà ni àìṣe etí ní mórí dàpólà ẹ gbọ́ mi iṣẹ́ rí ní tí fáṣọ yìí àfi kẹ́ ẹ̀ tètè wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdáwò bí bẹ́ẹ̀ kọ́ eku ọmọ tẹ̀yìn ní fàǹfà má dákun àṣẹ gbogbo ẹnu rẹ kìkì àṣẹ yìí àwa nǹkan ṣe sí. Ìyá àgbà tẹ ní kẹ àwa nǹkan ṣe sí níbo la mọ̀ nígbà tó tọ́pa àti nǹkan wa wà báyìí táàkì àbí akọ̀dédé mọ̀ wá káàkiri ìlú àwọn alágbàtàn. àwa méjì kọ́ ni olóye adìpọ̀lù bíríkọ̀tọ̀nù adìpọ̀lù bíríkọ̀tọ̀nù. àwo kò ṣe àtúmọ̀ ránṣẹ́ pé nígbà gbogbo àwọn torí àwọn abáyà àlọ́ rẹ̀ jíṣẹ́ fáwọn olóyè tó kù kání kájú òkú ní fàdúrà wa. ẹ wò ó ṣe rí ẹni Ifá bá ń bá sọ̀rọ̀ kọ́ gbọ́ o ẹni Ọ̀rúnmìlà bá sì bá sọ̀rọ̀ kọ́ gbà sórí ẹni tí bá bá sọ̀rọ̀ tí ọ̀gbọ́n ní dẹni mọ́lẹ̀ ẹ̀yìn ajá tọ̀rúnmìlà bá sì bá sọ̀rọ̀ tí ọ̀bá gbọ́ adájá jẹkújẹkú. owó tó ní káyọ̀ babaláwo máa kó gèdè ìyàwó ní dájá jẹkújẹkú. èmi ìwé pàtó ètò ìtura àbẹ̀wòrán èmi dáadáa. ètò ìtura. ẹ kọ́ mọ wá sí pìtì. àkàwá ìsọ ní ìlú. àwọn ọmọ ní jákò àbí kí ni rádaràdà ti ń sọ. ẹ̀fún tiẹ̀ lẹ̀ kò ṣàbùrù wọ́n rí ló ṣẹ̀rù bá o. ṣé ẹ rí ìyá nígbà ẹ sọ pé kọ́ máa lọ pé a máa sọ láàrin ara wa. níbo ni pàtó tá a mọ̀ pé ọ̀pá àti wọlé sí tá a fi mọ̀ pé irú bí báyìí là á wà sí ẹ sì ní kọ́ máa lọ. n tẹ́bi fẹ́ bí léèrè lẹ́ẹ̀kan nù. ẹ lè béèrè báwọn wọn yìí tó báwọn bá tá a máa tọ́ àwa méjì kọ́ là ń ṣèlú. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. gbogbo àwọn àjọyè yòókù sì rèé wọn ò sí láàrin wa àwọn ò fún ẹ lábọ̀ bí a bá pàtà bá kún sí olúọdẹ làárẹ̀ ìbáni tí fáwọn sọ fún wa àwọn èèyàn ló ń yọ̀wọ̀ bí wà lọ́ni tí fáwọn sọ fún wa
yóò ṣojú gbogbo wa. àwọn ọlọ́dẹ náà ló lè lọ torí èmi ò lè lọ láti kò ká o. gbogbo bí wọ́n ti máa ń ṣeré mọ́ǹtì tó ní lọ́bẹ̀. orí yín ọmọ múnú mi dùn. mo nífẹ̀ẹ́ yín gan-an ju bẹ́ẹ̀ ṣe rò lọ. ẹ ṣeun elédùn ò nífẹ̀ẹ́ yín náà. àmì ẹ ṣeun ẹ jọ ṣé mo lè wá rí yín lé. ilé wa ṣé wàá sí. torí táwọn ẹgbẹ́ gbéṣẹ́ fún yín náà ní ká lè mọ́ra jù báyìí lọ. kò sí wàhálà ṣẹ́tẹ̀ bá ti dé abọ́ olómi tútù ilé kẹta lọ́wọ́ òsì ilé tí a nù. kò sí wàhálà wọn ò ti ṣe lọ́wọ́dì rẹ̀. kò sí yọnu. àyìnlá mi o àyìnlá ìdá ọlọ́mọkùnrin àyìnlá. ó ṣẹlẹ̀ tán ìyá mi rẹ̀ ni ó tó dá mi lónílé lálejò lọ́mọdé àti lágbàlagbà àwọn ìgbìmọ̀ ìlú wọ́n pè ń wí fún yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo tó ń ṣẹlẹ̀ wọ́n ní ọ̀pá àṣẹ tí ò sí nùlù ní dàlú láàmú wọ́n ní ẹni tó bá ti lè lọ́ọ́ gbé wá wọ́n da ohun ìlú sí méjì wọ́n wá gbápá kan fún ṣùgbọ́n ẹni tó bá lọ gbé wá yóò jẹ́ géńdé tí ò bá ti mọ obìnrin tàbóbìnrin tí ò bá ti mọ ọkùnrin ni o mo wíire àbí wọn ò wíire. ẹ dákun ọkùnrin aláàgọ yìí ṣé àwọn ẹlẹ bá wa dá ibi ìparí òun sẹ́yìn padà kẹ ẹ tún sọ. ẹni tó bá lọ nú gbá lápàǹdẹ̀dẹ̀ yóò jọ ọkùnrin tí ò tí ì mọ obìnrin bó sì jẹ́ obìnrin ni yóò jẹ́ tí ò tí ì mọ ọkùnrin. a ní sọ̀rọ̀ ń bẹ̀ o. ẹ wo àwọn ọmọ ọ̀dọ́ wa yìí ẹ mọ̀rọ̀ balẹ̀ lílu rẹ̀ ní o torí gbogbo àwọn ọmọ olúwa yìí wọ́n ti sá wọn ṣàkóso. ọ̀rọ̀ yẹn pọ̀. mo parọ́ mọ́ yín ni. ìwé sọkùnrin ni. mo ti mọ obìnrin. o ti mọ obìnrin. ẹ̀yin ìwọ wa ń kọ́. ọ̀rẹ́ mi apanimayọ̀ dá. a jẹ́ pé tí ń tanu. ẹ̀yin wa ń kọ́. iṣẹ́ ìlú lèmi ṣe mí olé náà. ẹ ní kúre ẹ bá àfin lẹwà ń bọlẹ tí láyè jáde lọ ọmọ obìnrin dáadáa. olè ni ó pa ọ kí ni tẹ̀mọ́ sọ máa jà ní olórí. ọ̀rọ̀ ló pa bàbá rẹ ẹnu ọ̀rọ̀ lọ sí kù. ọ̀nà lè wo. ẹ wo èmi ò lè lọ mo ti mọ obìnrin ìlera tí ọjọ́ náà. Àlàmú o Àlàmú o Àlàmú ọgọ tó gbèsè ní ọgọ jẹ Àlàmú ọgọ tó gbèsè ní ọgọ jẹ. èyí lè ń pariwo àwọn Àlàmú. ọ̀rẹ́ wa Àlàmú làmú. kí ló dé ọyẹ bí àtàrà mi tẹ ń sọ̀rọ̀ lọ́mú sáà gbọ́dọ̀ tó ń pariwo Àlàmú kí ni nǹkan tó ṣẹlẹ̀. ìròyìn ayọ̀ ni. ariwo ayọ̀. ariwo ayọ̀ ni. kí ló ṣẹlẹ̀. ọ̀rọ̀ wa ti dayọ̀ ọ̀rọ̀ wa ti dayọ̀. ọ̀pẹ̀ ìfẹ́lẹ́ dùà ọ̀pẹ̀ ìfẹ́lẹ́ dùà. sórí gbogbo ìyà tí ń jẹ wá ní òlu yìí ó ti dópin o ká tó kí àgbẹ̀ nínú oko pé abisu ta ló kó bàtúbàtú àgbẹ̀ ó ti fẹ́ yóò ti fẹsẹ̀ wọ́n níní yóò ti kọ̀yìn sóòrùn ẹ̀ wò mí ọ̀rọ̀ wa ti dayọ̀ nítorí mo gbọ́ gbọ́n alágọ̀ọ́ba ni àti àti ń jẹ́ adùn ìlú yìí àti torí ọ̀pá yìí tí ò sí nínú ìlú ni. irọ́ ni o. ó ní. tí o ti wá gbé dé ni. àgbẹ̀ kí ni dé ọba làwọn fi ọkùnrin méjì tó sangun tí wọ́n wọnú gbá ìwọ̀ tí wọ́n sì lọ gbé ọ̀pá àṣẹ wá. dàbẹ́ kan tètè bá a gbé wá ìgbà wo ni wọ́n ní wọn ó lọ. ẹ̀yin mo ní ká fọkùnrin méje lẹ̀ mo ní mo ní ọ̀rẹ́ tó dáńtọ́ tó yìí sangun tí ó wọnú gbá ìwọ̀ lọ ọba wa ní tó bá fi lọ tó bá fi dé wọn làwọn ó dẹ̀lẹ́ àtọ̀nà àwọn sì dá sí méjì fún un ìwé tí mo wá bọ̀ ọ̀nù ó sì lọ pé tó bá ti lówó èmi náà ti dọ̀rẹ́ lówó nù wá wo tìyàwó rẹ ẹ̀yin bó bá ti lọ ìmọ̀ ṣe lédìọ̀ ìtajẹ èso òkè ó sì ṣe fún wa. o ṣeun. wá wọnú gbá ìwọ̀ fún lu wa. wèrè ni ọ wèrè ni ọ tọ́ ọ bá jẹ́ wèrè ni èmi ni kémi wá wọ inú gbọ́ àìwọ̀ kémi lọ kú wọ́n nígbà tó tẹ ọkọ ní ìròyìn rẹ̀ kan mú mọ̀rúpọ̀ mú wa kémi ọ̀pá àṣẹkọ̀ ọ̀pá àjòyè ni kí ló dé tọrùn kúrò mi náà mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n gbọ́ irú ròyìn báwọn níta tí wọ́n wá sọ fún èmi ní pé kémi wá wọnú gbọ́ kémi wá ọ̀pá àṣẹ wèrè kan kiri iṣẹ́ kí ni wọ́n gbà ní. ẹ wo ẹgbẹ́ nu sàn ẹ dákun ìgbà tẹ́ ń bọ̀ mo lè fọpọlọ yín sí àtẹ́lẹsẹ̀ lọpọlọ yín wà. ó tán àtẹ́lẹsẹ̀ ó ti fi rìn ó ti tún tán èmi ò tiẹ̀ tún wá rántí olùjẹ rántí báyìí. torí tọpọlọ yín ò bá sí látẹ́lẹsẹ̀ ni nínú ẹ̀yìn àti baálé mi tá a mi. tún máa wo o tún pè mí sákìyèsí tèmi ó ní. ọ̀rọ̀ ẹlẹ́sì wò mí ọ̀rọ̀ ẹlẹ́sì ọkùnrin làdá ẹni tó sì mú jáde gan ọkùnrin ni ọkùnrin sangun ọkùnrin sangun. ọkùnrin kọ́ lọ́dà àwẹ̀rẹ̀ ní wọ́n sọkùnrin ọkùnrin bílẹ̀ bá dá ní mí o. ṣé ẹ tẹ̀lé lọ́wọ́ tọkọ mi wá o ti dòbìn lónìí ẹ̀yin lọkùnrin
tẹ́ bá wá délé ẹ pé ìyàwó yín jókòó ẹlẹ́yin fẹ́ wọgbó òbú lọ igbó tẹ́ wáyé wá wọ̀ ẹ rí nǹkan rere ń jọ mo ti mọ̀ nǹkan bú lẹ mọ́ rí tẹ́ ẹ ṣe fìlà bí ẹnu ẹ̀rọ. tó bá ti délé kó sọ fún ìyàwó rẹ pé ó wà lára àwọn ọkùnrin méje o ẹ̀tàn tagun o tó fẹ́ lọ gbé ọ̀pá àṣẹ wa. kí ló ní tó tọ́ ọrùn kúrò mi gangan náà. Àlàmú ayàwó ẹ̀ bá wí. ìwé ìwà nọ́mbà ọtí ìtàlẹ́. kọ́ bá wí. kọ́ bá wí o. àgọ́ bá wí o. lárúurọ kúrò mi. sẹ́kùnù. irọ́ ikú kọ́. ó yẹ sùpà rẹ̀ rẹ̀ wa kí àwọn bá wí. akílódé. sọ́yẹ̀ oyè lóró. abájọ lára rẹ. ẹ lè nà mí ẹ dẹ́kun ẹ pàṣẹ fújà lọ ẹ rí nǹkan rere. bóyá àlàyé mi ni òye ọjọ́ rí ọ. sọ́ọ̀rì láti èdè lọ má jẹ́ kí mi pẹ̀lú rẹ̀ ká pàdé mọ́ ọ̀rẹ́ wa ti pín yà lé mi. bẹ́ẹ̀ni wọlé. ẹ tètè mọ wọn rí nǹkan rere àfi nǹkan aburú. ẹ Alamu ọ̀rọ̀ bá Alamu ń sọ ọ̀rọ̀ jòyè mọ́. alólùwọ̀n ó pè é àtọ̀nà sí méjì. ọmọ èdè kó sí ọ lórí Alamu ẹ wo mi bó bá dọjọ́ rọ̀ bóyá kò wá bá mi kí lè tọ́lá yìí ṣe fún ọ. ọ̀dà báwo mi ò bá yé yín. mo rẹ́ni tó ta mí lólobó bó tún ti ń bẹ́ lùgbó lọ owó mi mo wá gbà láàárọ̀ yìí òun sì gbà kí n tó kúrò ń hàn yìí. kì í ṣe pé ń lọ ibi yìí sálọ ebi ní ń pa mí mo wá níbi ń bá ta yín o pé bóyá ìyò ni mo fi ní ìrìn gbé kíní igi ta yín ń bẹ̀ wọ́n. tọ́ wo ìgbowó mi lé ní o àbá fún mi lówó mi ìní kúrò ń hàn yìí. fún lówó mi kí n máa lọ èwo lẹ́jọ́ jọ dákun o mo gbóúnjẹ léná fún baálé mi owó mi ni kò fún mi. àyìnládé ọmọ òrìrì làyílá o ẹ̀gbọ́n mi ẹ kúlé ẹ lẹ ìyá àjà yìí. pẹ̀lẹ́ o Àyìnlá Alágbe. ó ti yé mi. ìyá Àjàyí èmi náà mọ̀ pé yóò dùn yín torí kò sẹ́ni tí wọ́n bá jẹ lówó tí ò ní dùn kẹ̀sì mọ́ oúnjẹ tààrà lọ́wọ́ yín tá àti ìsanwó ẹ̀yìn náà kí ó ṣe pé àwa náà mọ̀ fi ṣèkà owó ni ò sí ẹ dákun ẹ mọ́ bínú mo wá fi ń dá yín lójú pé tí ó bá fi dìbò yí ọ̀túnla fúnra mi ní kò wọ́n wá bá yín. pẹ̀kẹ̀lẹ̀ arúgbó jẹgbẹ ta ni ó sàn wo tí gbogbo èèyàn bá tẹ wá ṣèlérí pé wọ́n fún mi lówó mi lọ́tọ̀ àwa jẹ́ bí ìwà Àyìnlá Alágbe dákun ta ló kọrin fún ta ló ná ẹ lówó èní ní gbowó mi tó kúrò ní àyìn. àbúrò mi ní bó bá ti dọ̀tún la o kọ wá àwọn òsànwó rẹ̀ fún ọ yóò sàn kì í sòlò sí èèyàn Alágbe náà mọ ló lọ. wo àtẹ̀gbẹ́ àtàkùn èní ní gbowó mi tẹ́ ẹ bá fún lóyún ní kó ń ra yìí. ìdákun jẹ wá sọ kí ní kókó sọrí onígbèsè tí ò bá gbẹ̀mí yóò gbẹ̀mí ni o. wo àìláàbí kí náà ń pè ọ́ kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ ẹ̀yin rádaràdá tẹ́ ẹ rò tọ́ra wa èní ní gbowó mi àbá gbowó mi ní kó ń ra yín lẹ́nu. àbúrò mi ẹ ó ń gbèsè orí olóṣù ẹlẹ́sẹ̀ sóòsòòsù kó ṣe máa kí ló ṣe ọ́. ẹ dákun mo fi lójú àbẹ̀yìn ẹ̀yin ọmọ lọ tó bá dọ̀túnla èmi wà mo lè rí mi ṣe. ẹ nójú tì àtẹ̀gbọ́n àtàbúrò ẹ nójú tì rárá yín gbowó mi lé sọ́bọ̀ ọ̀rẹ́ ẹgbẹ́ tó ṣe ń bẹ́ lugbó torí èlò ẹ̀dẹ̀ tí mo jẹ náà ti jẹ tán yín gbowó mi lé ní kí n tó kúrò bí ẹ̀yin olùsí ń ranù wá jẹ́ sọ kinní kan fún ọ tí ó bá dé àyín lọ́tùlá tó bá fún mi lówó mi ládàgbàdo gbowó àgbàdo lọ́wọ́ yín ẹ̀yin rádàdó ń gbèsè dìran. orí kó lórí ibú ni ó ti lọ. ẹ wo ẹ̀gbọ́n mi kì í sọ lórí ibú àwọn gan náà nírònú ẹ̀yẹ tí ọ̀rọ̀ kan lọmọbìnrin ń sọ ẹsẹ kì í ṣe gbèsè dìran lóòótọ́ ẹ dúró náà ẹ wo gbogbo tójú mi rí látìgbà tí ìyá àti bàbá wa ti kú yìí ó ti sún èmi gan o kárìn síbí ó kọ ni kárìn sọ̀hún ó kọ ni àwọn ọkọ̀ ọbú tí wọn gbọdọ̀ mọ pọmọlúwàbí ẹ wo gbogbo ẹ ti sún èmi o tí gbogbo ìyá ìbá ń lọ bá èmi ó padà pokùnso o wọn ó pokùnso o. ẹ̀yin ọmọdé wọ̀nyí ká má gbọ́ ó dé èèwọ̀ òrìṣà kọ́mọ ogún ọdún ó máa sunkún ọmú káfọ́mọ́ ó wá máa tọ́ka gbogbo gbúdọ̀ gbọ́ ẹ wò mí ẹni ẹ fẹ́ wọgbó alápá dẹ̀dẹ̀ ìwọ ti mọkùnrin ìwọ náà sì ti mú bí bẹ́ẹ̀ èèyàn bá wá lọ́nu gbó alápá dẹ̀dẹ̀ onítọ̀hún ò ní bọ̀ ẹni tí ò bá sì mọkùnrin gan pàápàá tí ò sì mú bí tá a bá fẹ́ kó wọnú igbó alápàdédé yóò jẹ́ akíkanjú ọmọ. ẹ wo bàbá balógun àwa náà mọ̀ pé kò rọrùn kéèyàn lọ gbọ́ alápàdédé kó bọ̀ torí ìrìn náà la fi wò pé ká wá bá yín kẹ́ ẹ ró wa lágbára ká lè lọ ká lè bọ̀
torí pé táwa náà bá dé a sànjọ fún yín. ẹ wo ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ ẹni wúrà tó bá máa dán báyìí ń láti lànà ọ̀nà kọjá àti wípé àwa náà báyìí àwa lọ́la yín tá a bá lọ tá a bá dé tá a ṣe ohun tó tọ́ àti tó yẹ fún yín ẹ lè jèrè àwa náà ní bàbá. bẹ́ẹ̀ ni bàbá èyí náà lẹ ní ẹni tí ò bá jẹ oyin inú àpáta kò gbọ́dọ̀ wọ ẹnu àáké bàbá. bẹ́ẹ̀ ni kò ní wọ ẹnu àáké. ẹ̀yin ìmọ̀ràn yín dà àgbékalẹ̀ ọ̀rọ̀ yín sì wúlò àmẹ́mi ni ò gbà. ẹ gbọ́ bí n bá gbọ̀rọ̀ yín n ó tàn yín n ó sì ní ẹ lọ bí n bá ní ẹ rèé méwúrẹ́ wá n ó ṣe nǹkan kan fún yín irọ́ ni kí ni ẹ rèé mágùtàn wá n ó ṣe nǹkan kan fún yín irọ́ lásán bá ń sá ni. ẹ gbọ́ ẹ ti mọ̀ pé ẹ má wá torí nǹkan tí ìlú náà ń ó ṣe fẹ́ni tó bá lọ tó bá bọ̀ kẹ torí rẹ̀ sojú kòkòrò pé ẹ lọ ẹ dákun ẹ mọ̀ pé iná lẹ́ ṣe lẹ́yìn wa ńgbà táwa bá gbéṣẹ́ mo sì fẹ́ kẹ́ ẹ dá ìyá yín lóró. ẹ ṣeun bàbá. adájọ́ má ṣe àsọ̀rọ̀ má yẹ bírú wọn bá sọnù ó yà wá ni. ó dá ń bàdàn bójú bá wá yẹjú o. kóhùn má yẹ káàbọ̀ o káàbọ̀. àmọ̀ pé owó àmọ̀ pé àtà alágbogbo lékùlékù. abẹ́yí ẹrù pélémọ̀ o ó lọ lóde kò kára lé àmọ̀ pé o àmọ̀ pé o bá ṣàlẹ̀ jẹ́jẹ́ ìwọ ò ṣàlẹ̀ jẹ́jẹ́ o máa sọkọ jẹ́jẹ́ níwọ. bẹ́ẹ̀ tí ẹ rí Àyìnlá orin rẹ̀ yìí ni sáà ló fi máa dá a lọ́rùn. o mọ̀ pé ìwọ gangan ni ìdùnnú mi ìwọ láyọ̀ mi ìwọ gan ni ìmísí tí ń bẹnu mi tóun tèmi fi ń dùn wo bí mo nífẹ̀ẹ́ rẹ gan ó kàn jẹ́ pé ti ìyá mi rẹ yìí náà ni ẹ̀rù ń bà mí kó mọ̀ ló jẹ́ pé ìyá rẹ ní èṣù ó lò gẹ́gẹ́ bí alátakò fún ìfẹ́ wa ni. ìyá mi ṣé ìyá mi láwọn ọmọ rò pé yóò jẹ́ wàhálà sí eré ìfẹ́ wa ikú ọlọ́lábàápẹ̀wé mi rẹ̀ fìyá mi lẹ́yìn ohun kéré. tó bá rí bẹ́ẹ̀ tí wọ́n bá ti fi èmi lọ́kàn balẹ̀ inú á jẹ́ pé inú mi dùn ní pé kò séwu lóko àfi kiri agbára ó ṣe. tìyá rẹ kéré lóòótọ́ a mọ̀ pé dákun sí nǹkan kan ò máa yẹjú ẹ̀ mo bí ọ́ni sí nǹkan kan ò máa fẹjú mọ́ ọ kí ni mo wí parọ́ ọmọkùnrin yìí fún ọ ṣé wọn ò wí fún ọ pé wọn ò gbọdọ̀ rí ìwà rẹ̀ pọ̀ mọ́ ẹ á mọ̀ pé. Màmí mo nífẹ̀ẹ́ Àyìnlá pọ̀ mo nífẹ̀ẹ́ rẹ̀. ìwọ nífẹ̀ẹ́ Àyìnlá bó ṣe ráyìn kẹ́ ló nífẹ̀ẹ́ ni wọn mọ̀ pa Àyìnlá ló nífẹ̀ẹ́ wo mi wọn ò kọ́kọ́ lákàtà rẹ lọ́nà yìí tó wá fàbọ̀ fọmọ ẹdìyẹ rẹ. ó yá ìpàkọ́ rẹ lọ́nà lékè mọ́ òwò báyìí. wọ́n ní ọmọ lọlé. Màmí ṣe fẹ́ ni nàbí èèwọ̀. ọkọ ìyàwó bọ́yìn kó o tó máa pa bíríkótó bọ́yìn. mélòó mo ti kìlọ̀ fún ọwọ́ ọmọkùnrin pé wọn ò gbọdọ̀ rí ìwà àtàwọn pé ọmọ mi mọ́ sọ lónìí gbọ́ ni ó dàbí pé o fẹ́ sọnù máwọn tó bí ẹ lójú bẹ́ẹ̀ ni o fẹ́ sọnù mọ́ ọ lójú nù bẹ́ẹ̀ ni nígbà bá kìlọ̀ fún ọ tó bá pẹ́ níjọ́ bá tún rí ìwà àtọmọ mi o ṣetán tó fẹ́ tọ́kú lánàá. wọ́n ní kò jẹ́ ìsinmi báyìí olómìnira yín gbà fún o. dákun mo fi lédùn àbẹ̀ ọ́ bí n bá ń jẹun báyìí wọ ni bí mò ń sùn báyìí wọ ni bí mo wà nú oko tí mò ń roko lọ́wọ́ àmọ̀ pé ni dákun bó bá gba kí n dọ̀bálẹ̀ báyìí ń dọ̀bálẹ̀ fún. sọ ti délẹ̀. mo ti délẹ̀. ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ń rí mi lójú àlà ọ̀n rí mi nu gbá ọmọ rí mi nu atẹ́gùn náà. ìtẹ̀ tí ì rí ẹnu òṣùpá àmọ́ mo ṣe rí ọba mo ti rí ọ lójú ayé. ọlẹ́ mi títí kí n tó wọlé ọkọ. mo tún wọlé ọkọ òun tó ọ̀tún dẹ́yìn lẹ́yìn mi ọ̀ sì dẹ́yìn lẹ́yìn mi ìlé fi ọ. bó bá ní kí n tó da kó bóde bó bá sì bóde bí ò bá wun ni ṣé nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. ìwọ wù mí. ìlé fi ọ. àmọ̀ pé ń fẹ́ ọ èmi ò fẹ́ ọ. nǹkan mi bẹ́ẹ̀ bó bá gba kí n dọ̀bálẹ̀ fún ọ. àmọ̀ pé. baálé mi. kí la sí ni. ẹ mọ bínú baálé mi oníyẹ ìyá onírànà aláìmọ̀ yóò kàn yín ni. kí ló pàwọ́ àti kiri kankan tí mo wò kí ló pa yín pọ̀ rẹ̀. alákọ̀ọ́rin ni ìyá láyà tó bá bala bàbá rẹ̀ sẹ́mi ló ń bá sọ̀rọ̀ àbólórí ibú ni ọ́ ni wọ́n ṣépè fún ọ ni mo ní mo ti ń fẹ̀yàn láàdì ọlọ́mọge tí mo ti ń lé tí ò gbà wọ́n bá mi sọ̀rọ̀ pé ta ni sọ̀rọ̀ rẹ o
má jẹ́ bínú sí ọ tí máa bínú sí ẹ tán. ó lágbàlẹ̀ ni. èmi náà lágbà ni tó ọmọjọ́ orí mi ni àbò lórí ibú ni ọ ni ilé bàbá rẹ ni wọ́n ti bí mi. ọmọ gbẹ́lẹ̀ ìgbẹ́ yìí. mo rò pé orí rẹ burú wò ó jẹ́ wọ́n sọ fún ọ wò bó bá sùn báyìí tẹ́gùn bá ń lé èmi ni mo ṣe o. ẹ wo baálé mi ẹ mọ̀dọ̀ ń yẹ̀yẹ̀ rẹ̀ lówó ẹ jẹ́ káwọn ọmọ rẹ̀ lè ti rẹ̀ já mọ́ ọ lọ. bó o bá rọrùn èmi ni o. kò sí tó o ṣe. ẹ tí mo bá ṣe mo ṣe. baálé mi àwọn ìbò ṣe bẹ́ẹ̀ ọkọ mi dà báwo ọkọ mi bóde ọkọ mi baálé mi dà ẹ gbà mí o ayé ta ní bẹ̀lẹ́ bọ̀. ṣé a rí òde tá à ń lọ yìí lọ́tẹ̀ yìí òde ńlá wà àwọn tó jẹ́ àwọn lọ́lá nílùú yìí àwọn bọ̀rọ̀ kìíní tàbí lọ́ọ́ pàdé lọ́hùn bẹ́ẹ̀ ká kọrin gidi orin tó gbọ̀rí lẹ́nu wa orin gidi tó wà ní gbajúmọ̀ gidi kakọ olórí o ibi tó ní wà nílẹ̀ àgọ́dọ̀ orin tẹ́ ẹ̀ forin sí ẹ̀ lọ́yọ́ orin gidi. mi bẹ́ẹ̀ tiẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀ mi bẹ́ẹ̀ mọ̀ pé mi Àyìnlá ọ̀tún báyìí lórin tèmi ẹ wo bí ẹ fọkàn ara yín balẹ̀ ẹ gbọ́ wìrìwìrì níbi tá à ń lọ yìí pàápàá jùlọ mo fẹ́ kẹ́ ẹ fara balẹ̀ nítorí pé orin tá a kọrí mo fẹ́ ká lọ kọ́ ń bẹ̀. báwa. ẹ wo ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ ìbà ló yẹ ká kọ́kọ́ ṣe ń bi tá à ń lọ torí agbo ọ̀tọ̀ lélẹ̀. bí yàn bá tẹ̀ débi kan akọ́ṣe bàbẹ̀. bẹ́ẹ̀ni ṣó ti ya. ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ̀ o ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ̀ o ọpẹ́ olóore àdáhùn dátọ́ ayé o ọpẹ́ olóore àdáhùn dátọ́ ayé o ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ̀ o ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ̀ ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ̀ ẹgbẹ̀rin ọpẹ́ olóore àdáhùn dátọ́ ayé ọpẹ́ olóore àdáǹdàtọ́ ayé o ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ́. ọpẹ́ olóore àdáǹdàtọ́ ayé o ọpẹ́ olóore àdáǹdàtọ́ ayé o ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ́ o ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ́ ìbà fún bàbá lókè mo ṣe bàrẹ́. ọdún ẹ̀mí ló ti ń sọ fún pé ń gbọdọ̀ jápẹ́tẹ̀ ẹsẹ̀ rẹ̀ hàn yín mọ́ ó wà á rẹ́ni tẹ̀lé ó jẹ́ ìlé alágbe báwo tó jẹ́ pé báwo ò bá lóko báwo ò bá lodò kò ní jẹun. ó yà fara mo jẹ́ ọyá mo ní ọ̀pá. àti ìyá àtọmọ ẹ jù ayé lọ ìyá rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ọmọ rẹ̀ ẹsẹ̀ rẹ̀ ẹsẹ̀ yín dojú bolẹ̀ ẹ nàìjíríà olórí o ṣé ẹrẹ́ mọ̀ tó ń lọ yìí ẹ nígbàsẹ̀ gidi ẹ nàjẹ́ lára èmi ti mọ̀ ẹ wo yẹ́ ẹ náà ẹsẹ̀ bòye dúró rè ẹ wọ́n mọ́ bòye dúró rè ẹ fọ mọ́ lẹ̀ fi yà á lẹ̀ ẹ kó máa lọ. ìgbà fún bàbá lókè ẹ bí bá wà àyọ̀ ọmọ àwọn ní bàbá lókè bó ṣe bàrẹ́ ìbà fún bàbá lókè bó ṣe bàrẹ́ ọpẹ́ olóore àdá ìdákọ́ ayé. Àyìnlá olórin ọ̀la kó o wá dákun kó o kọrin fún wa àbí bó o wá ni. ojú ní kàn mọ ọba rẹ tó lọ́wọ́ òran lè lọ́jà torí tó bá mu lọ tó bá mu bọ̀ àfi bàbá rẹ lọ́sìn máa mú wa. náà lẹ́rù ọ̀rọ̀ rẹ wù mí. ẹ wo bí káàtì ẹ̀ nípòrin ò sí lára mi tẹ́lẹ̀ léè tẹ́ ti mú mi wá àyìn tẹ́ ti ṣe fàájì fún mi ẹ ti ṣínà orin lẹ̀ lára mi nu ẹ sì gbọ́ wíríwíri orin lẹ́nu mi ẹ wo bí ẹ ti ṣe tán ẹ wo bí pèrèléwé yéyé o pèrèléwé yéyé o gẹ́ngẹ́ lòwú aláǹtakùn fúyẹ́ pèrèléwé yéyé ẹ bá mi gbérin. pèrèléwé yéyé o pèrèléwé yéyé o. gẹ́ngẹ́ lòwú aláǹtakùn fúyẹ́ pèrèléwé yéyé o pèrèléwé yéyé o. pèrèléwé yéyé ẹ bá mi gbérin. pèrèléwé yéyé o. gẹ́ngẹ́ lòwú aláǹtakùn fúyẹ́ pèrèléwé yéyé. bóni. màmá fẹ́ràn orin rẹ pọ̀. elédùà ni kì í sábà náà. ọ̀rẹ́ máa dá mi lọ́rùn. Fisáyọ̀ Fisáyọ̀ sórí rẹ ò burú kí ni ìtumọ̀ gbogbo lè ẹgbàá mi torí Ọlọ́run. Fisáyọ̀ ohun rẹ̀ a máa ń wọ́n túbọ̀ ohun tó ń lò lábẹ́lábẹ́. sórí wo
àbọ̀ wá bá lọ́wọ́ ti ògùn rẹ mú gbogbo àwọn èèyàn wò ó. mẹ́bìnú wọ́n gbà á kọ́ mẹ́bìnú ṣe sùúrù mẹ́bìnú. ẹ dákun ẹ bá sọ pé kí n má bínú mọ́ o ẹnikẹ́ni tó bá ní kí n má bínú yóò délé bókù ọmọ ni. ìwọ Àyìnlá bí kí ló ń korúkọ rẹ sórí gbogbo ògùn tó ń ṣe nǹkan mẹ́mi o. máa sọ pé ò ní gbọ́ máa jà. gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ sọ́rọ̀ mi ní bíbà yìí alugudugudu ìrẹwọ́ orí àtẹlẹmẹrẹsẹ̀ wọ bàtà owó tó ní tulu bá pa oògùn ẹ̀fọ́rí ní fíra orí ní ọ̀fọ̀ onítọ̀hún pa kẹ́nikẹ́ni má sọ sọ́rọ̀ mi sórí wo Àyìnlá tẹ̀ ń pè ọ́ sákèsí kinní kan tó bá ní oògùn kan tó dá ọ lójú tó ń sà kò lè mímí o kò lè mímí mi ìṣẹ́yọ̀ lásán o tó bá ń gbọ́ ẹ̀wọ̀n kò búkú aborí dègbènù èmi tí mò ń jẹ́ bẹ́ẹ̀ rè ọwọ́ ń ṣàgùn sí gbogbo àwọn kinní wọn wọ̀nyí ọwọ́ aṣọ àgbàdo mọ̀ di ọ̀dà aláwàdà ìdíyẹ ìwọ orin kí náà nǹkan ohun rẹ tí ó dùn tí ọmọ orin kọ ohun rẹ yóò sì kàn létí ayé ni yóò kàn létí ayé ni. wà á gbé wọn kọ bẹẹbí náà ní ká máa já níṣọ nìyẹn lẹkọọ rí wọn mú rẹ mi ṣe. ṣé ìṣepọ̀ wa ayé ti ba díẹ̀ kọ́lá àbí ẹ̀rí bó ṣe ń ranjú wọ̀n bí ẹni tí òkú àjẹ́bàyà rẹ̀ ni ẹsẹ̀ mi mo lọ báyà rẹ̀ àbọ̀ ló wá bá mi. wọ́n á pa òní lọ́wọ́. òní náà kálẹ̀ nìgbé òní ọmọ yàrá òbí rẹ̀ ń bọ̀ ìyẹn mi gbé ń gbé òní rẹ̀. àjílé má bínú jàre mo ní sáré wá gbọ̀nsẹ̀ ni kó tó di pé mo tún ro nǹkan mi lọ tí ẹ̀dùn náà àjílé ó ti ní nǹkan tí tó wà lókàn àyà mi tó ń banú mi jẹ́ ẹ dúró ná kí ló dé táwọn èèyàn máa ń fojú oníṣẹ́ oníyà oníbàárà wo àwọn olórin ṣéṣe orin èyí ṣiṣẹ́ ni. ọ̀gá ẹ má ròyìn orí ló mọ̀ ọ́la ẹ̀ẹ́dọ́ lọ́lá lọ́la. orí ló mọ̀ ọ́la. bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé tẹ bá ń kọrin inú gbogbo ènìyàn máa ń dùn ni ọ̀gá ó yẹ kọrin fún mi. kí n kọrin ó ti mo mọ tí ń sọ ọ fẹ́ kí n gbé irú nǹkan tí mò ń ro ò fẹ́ kí n gbé dáàrin àwọn ọmọ ẹgbẹ́ ó ti yé mi ó yá nìṣó. Àyìnlá mo dé pẹ́ lóhùn mi o Àyìnlá mo dé. kí láyìn látẹ̀ pé ṣe bẹ́ẹ̀ ni mo láyé mi àrà tó bá sì wù mí mo lè fa ara mi dá. Àyìnlá fẹ́ pa mí ní sọ fẹ́ bá yé mi jáde dákun ṣàánú mi Àyìnlá ìwọ nìkan náà ni mo ní kò sẹ́lòmíì sọ fẹ́ yọ̀dà bó bá wọ gbọ́ ọlọ́pàá dẹ̀dẹ̀ lórí ìsìn tó bá bọ̀ ìwọ yẹn nìkan tó wọ̀ lọ tó bọ̀ rí ni Àyìnlá dákun. ẹ̀gbọ́n mi èmi mo láyé mi àrà tó bá sì wù mí mo lè fi dá mo ní mo fẹ́ wọ gbọ́ ọlọ́pàá dẹ̀dẹ̀ ẹ̀ ń bẹ̀ mí pé má lọ ẹ ti ẹ̀dùn náà ìgbé ayé kí là ń gbé náà tẹ́lẹ̀ tọ̀sán ọ̀bá tààrọ̀ tààrọ̀ ọ̀bá talẹ́ agídí la fi rán jẹjẹ nù lẹ́yìn aṣọ gidi wọ̀ aṣọ tí tá a jọ wọ̀ yìí èdè eré tá a lọ tójú òde eré gidi níjọ́ tá a ti lòdì eré òun ló ṣètò ẹ wá ní kí n má lọ gbẹ́ wò ẹ wọ ẹ̀gbọ́n mi èmi ó lọ wọ́n sì bọ̀ bẹ́ẹ̀ ni mo wí tí n bá wá bọ̀ a jẹ́ pé lédu àti kọ́ pé ibi tí ń parí ìrìn àjò ayé mi sínú. Àyìnlá ò lè lọ ìwọ bẹ́ẹ̀ pọ́ oríṣiríṣi obìnrin máa wọ̀ wá oríṣiríṣi obìnrin máa wọ̀ wá gbogbo ọmọ náà bá wá inú ilé rẹ ni ìjẹta tí ń bọ̀ látọ̀dọ̀ rẹ̀ mi ni mò ń gbá wúrúwúrú nu yàrá rẹ dápọ̀ Àyìnlá. ẹ wo ẹ̀gbọ́n mi ṣé n ti ṣe yún nù ọ̀dà torí pé mo jálágbe gbogbo obìnrin ní lọ́mọ mi nísìn wá mi wá èyí ò ti túmọ̀ sí pé èmi ti mọ obìnrin ẹ wo oníkùn báyìí òun ló mọ̀ ká tó bá jẹ́ wípé mo ti mọ obìnrin àbí wọn ò tí ì mọ̀ ìyẹn ò tiẹ̀ sọ̀rọ̀ kò kàn mí ṣùgbọ́n mi mo mọra mi ẹ lè fi ń tẹ́ bá gbọ́ tàbí ń tẹ́ ẹ̀rí àrídájú rẹ̀ kẹ́ fi mọ̀ sọ̀rọ̀ nípa èèyàn tèmi ni pé èmi ń lọ igbó àwọ̀ wọn sì bọ̀ wọn lọ. mo rí ààyè mi ta ní fàárà kan yìí pè báyìí lẹ́dọ̀ mi ta ni mo fẹ́ pè ta ni mo fẹ́ pè ọlọ́run. Àyìnlá mo ti pè. Orí mi
bí ọ̀rẹ́ mi ó gbà lónìí pé mo wá ṣeré fún ọ ni ó yá ẹ jíjó ọ̀nà mọ́ o ẹ jíjó ọ̀nà mọ́ o ọmọ tútù jòjò ló kú àbọ̀ o. mi lóde tá ń fìwé pè ṣé mo pè é ni bẹ́ẹ̀ bá ti gbọ́ pé èèyàn bímọ báyìí ẹ ti mọ̀ fimú fínlẹ̀ káàkiri ẹ mọ̀ fimú fínlẹ̀ torí ìjẹkújẹ bẹ́ẹ̀ ni bí mo bá wá lèmi ń wẹ̀yàn gidi àwọn olóríire àwọn olówó ṣébi tẹ̀yìn bára alágbe lásán lásán lèmi wá ń sọ ni ńlá o jẹ́ gbẹnu rẹ sọ̀hún dìndìnrín akédanidání alátàrí pólopólo ńlá jàre ọ̀gá olórin ńlá ìwọ̀gá alágbe ìgbà àfẹ́wẹ́ ó ní kẹ́ mọ́ lọ. ẹ wo ẹja mọ ẹ palẹ̀ bọ́ọ̀lù ẹja mọ. mẹ́tì lọ àwọn kẹta wò ń kọ́ ó kẹta wò ń kọ́ ó kẹta wò ń kọ́ ó kẹta wò. ẹ kú ìjókòó ṣé bàbá wa gbọ́n ọpọlọ rẹ̀ dọ̀bálẹ̀. ń wẹ́jọ wọn rẹ̀. ṣé báwo ló ti mọ̀ ṣe báyìí náà kọ́ tó mọ̀ ṣe mọ́ dùn mí. kí ni mo ṣe. bí etí rẹ̀ bá di sọpọlọ rẹ̀ tún dọ̀bálẹ̀. ìjọ wẹ̀wẹ̀ àjẹrẹ̀ torí tá a bá ti ń bọ̀ sọ̀rọ̀ gidi bá bá sábò sí amẹ̀gàlà amẹ̀dẹ́yẹ ọmọ làwọn pọ̀ làwọn yóò mọ̀ lọ́pọ̀ bí àwọn ejò báwo lọ tí mo ń ṣe báyìí náà ṣé wo mọ̀ pé àwọn àlejò tí bá ń bọ̀ tán fún wa fún ọmọ ọlọ́mọ lówó sọ mọ̀ páwọn olórí ibú alágbè inú ọmọ fún ni àfàìmọ̀ kó mọ̀ jẹ́ páwọn ọ̀rẹ́ mi tó jókòó hùn wọ́n ti fáwọn olórí ibú lówó. òwe wò mú ẹ mo gbóhùn o kò mọ bó ń pé dìdì ní mi mo gbọ́ pẹ́ẹ́gọ́ gan-an èmi tí mo bọ́ síta tí mò ń jó mo mọ̀ pé táwọn tó bá ti kọ̀ mọ́ wọn tó bá dé tó bá bá mi tí mo ti ń jó èmi ló mọ kówó fún kó tó wọ́ kówó fún ẹnu ilé èmi ló mọ kówó fún kò tẹ́ tó máa gbowó àwọn ọkùnrin wọn ni mo ti ní kó bá wọn wọkà àti ilé ọlọ́sẹ̀pọ̀ tó máa fún wọn jẹ tó máa jẹ tó máa wọlé. kílódé àmọ́jọ abọ́ ọmọ dèdèrìn ọmọ tí ò ní làákà ibi tiẹ̀ báyìí ọmọ mi tí mo sì bí nǹkan níjọ èmi ló máa jọ dèdèrìn ni ọ́ dèdèrìn ni ọ́ dèdèrìn ni ọ́ afọ́fúngbẹ́mu sì ni ọ́ pẹ̀lú kódà ntẹ́mi ní ìsọfún ọ ni pé àwọn ọ̀rọ̀ pọ̀ àwọn àlejò rẹ tó ti wà nù ilé tán ti ń dúró di ọ̀ń gbọ́ sí wa jíjọ ẹlẹ́yà hàn yín ọ̀rọ̀ pọ̀ ti dé ọ̀rọ̀ pọ̀ ti dé. ọ̀rọ̀ pọ̀ ti dé ìyọ̀n tó bí ìyọ̀n wọ́n kò mọ mi ọ̀wọ́ pọ̀ wọ́n kò mọ mi ó ń bọ̀. bàbá rẹ ti gùn tó ní tẹ̀nà ní tẹ̀nà. ní sáàkì ńlẹ olórí burúkú ni yín ni. ẹ dákun ṣé tí ń bá wa ní ìsìn pé ẹ rí sáàkì ṣébẹ̀ ní sáàkì lọ́balọ́la ti kéré tó lójú yín ni táwọn kọjá tẹ̀ mọ̀ pé ẹ kẹ́ ẹ kí wa. ẹ kọ́ ní ibùdó ẹ lọ́ọ́ bí àwọn ará ilé yín àti wọn tó sẹ́nu bí aṣọ òbóra olórí burúkú kòkòrò olórin ó ní tó sì kọ yéé sọnà rẹ o ó ní iṣẹ́ tí wọ́n pé kọ́ lọ kọ́ tọ́ọ̀rì iṣẹ́ kọ́. àmọ́lé wọ́n bá wọn tó sórí bẹ́ẹ̀ yóò ṣe mọ́ òní jí ọmọ wàá wù. ẹ̀yin lẹ mọ fa gbọ kínní apẹkẹ ẹ mọ ló lè ọba o ẹ mọ ló pọ ọba. ẹni tí ò ní irú ẹni ni. bẹ́ẹ̀ni kò lè mọ yẹ ni. bẹ́ẹ̀ni. ṣé bí kékeré ògbọ́n kí ló ṣe yí gúngùn. ikọ̀ ògbé kan bí òwú jango. torí wọn burú. àwa wí tán ò dára lẹ̀ bí ọ̀pẹ tí náà mú. wo hàn. àwọn tí ì sì sọ fún yín ká tó máa bọ̀ lélẹ̀ àwọn èèyàn rí yín fipọ̀ láàrin ìlú yìí. àbọ̀ àbá lọ̀rọ̀ wọn. ẹ dákun kápẹ́ sọkàn lè kó apá wọn mọ́ bí. àbọ̀ àbá lọ̀rọ̀ wọn. Mo ti rí ara àjà. Kí ló fọ lẹ́nu yẹn? Kí ló fọ lẹ́nu yẹn? Àbúrò ìlú yẹn. Kí ló fọ lẹ́nu yẹn? Ẹ dúró dé mi o bàbá. Olórí kórí. Èmi lẹ́rú. Ọba aláàfin àbúrò ìlú kù yẹn. Mo ṣe ẹrú mo ti dọ́ba. Lámbébé bọ́bí. Wo ṣé lè tó sọnù tọ̀nà bí àtìrí ògógóró ló mọ̀ bá pariwo. Fílẹ̀ ẹrú ni. Pẹ̀lú gbogbo ẹnu wèrè. Aṣọ òtí. Ẹ kò bẹ̀ bá a sọ̀rọ̀ lójú òun kábíyèsí. Dáadáa bẹ́ẹ̀ rí. ṣé ó yẹ kó o ti mọ̀ kí ṣe kíkì yẹn ló jẹ́ wàhálà fún wọn èyí tó ń ṣe wọn ó kọjá kíkì wọn èyí tó ń bá bọ̀ ló ń ṣe wọn kì í ṣe kíkì wá ní ò mọ̀ mú kí sákì mọ̀ ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n ti sọ náà sí lórí ó yẹ kó o ti mọ̀. wọ́n ní àkí wọn wà lọ sọ́ńbì wọ́n ní àkí wọn pé àfojúdi àwọn àbí. òun náà mọ ti ń sọ o wọ́n bá nǹkan míì bọ̀ yàtọ̀ sí fífẹ́. kódà ṣé kì í ṣe pé sí ọ. ó kọjá sí mi gan. àbọ̀ lórí ibú ni ọba lọ́la ṣé ìsopọ̀ ọba lọ́la ti yà wèrè. àbúrò ẹ̀yẹ ká sákì ni. àbí sákì sí èrè. ẹ lè kú re. ẹ lámẹ́bí o. ọmọ sọ pé èyí sọ pé forí adé sọ pé yóò dà fún ọba lọ́la. yóò dà fún ọba lọ́la. pẹ̀lú gbogbo ẹnu àṣọ òtí ẹ̀ lọ́rọ̀ kan lẹ́nu ọ̀wí tán lóun fẹ́ pè é. àti ìsìnkú parí ọ̀rọ̀ rẹ̀ àbùkù tó kà parí ẹ̀. ẹ wo bí
níbi tí mo bá sí orin ìdẹ bẹ́ẹ̀yàn bá bú mi mo mọ̀ pé mi ní bú kódà bẹ́ẹ̀yàn bá kàn mí lábùkù mo mọ̀ pé mi ní bá wí lóde eré tá a ti pàdé àwọn ẹgbẹ́ Àlàbí kẹ́yìn gbogbo orin ọ̀tẹ̀ tí wọ́n kọ àwa ni wọ́n ń bá wí wọn mo sì mọ̀ ṣùgbọ́n mo fi ṣàgbà fún wọn ò fẹ́ fún wọn lésì torí tí n bá ní fún wọn lésì nǹkan bàjẹ́ níbẹ̀ àmọ́ mo wá fẹ́ kó yé wọn pé ìtura mú báyìí ó ní ìjà ẹkùn àti pé ìpadàbọ̀ Abidjan wa yóò ṣe kí ni yóò lágbára. olórí lẹ́yìn ṣe ìpadàbọ̀ Abidjan àwa kò ṣe Abidjan ìpadàbọ̀ ẹgbẹ́ wa yìí lẹ́yìn tá a bá máa pàdé kó nágbára ju oore mo fẹ́ ká ṣe tuntun ká yí gbọ́ tuntun lẹ́nu wa. bẹ́ẹ̀ni nígbà tá a bá wá fi máa pàdé lóṣù pàtí ń bọ̀ níbi òde Adéníyì orin tí mo fẹ́ fi kàn wọ́n lábùkù ti wà lẹ̀ èmi fúnra mi Àyìnlá Ọ̀gọ̀ ẹni sùn kẹ wá gbọ́ ní ìsìn. àyàn mi o. lákọ̀ mo wà dígbí. àyàn kanjíkanjì gidi mo jẹ́rìí rẹ̀ ṣe ti ṣe tán. ẹ ọ tó kí ló fẹ́ lù wo bí máa sọ nǹkan fún wọn tiẹ̀ kádẹ́ẹ̀dì eré lójú àgbo báyìí kọ́ bá ti ìgò oúnjẹ lẹ̀ kó ti máa dùn mọ́ ọ lọ́wọ́ kó o mẹ́mu yóò bìnà kù àmájẹ bẹ́ẹ̀ tó jẹun rí ṣọ́ọ̀ṣì ẹ̀ dàbí olóṣèyàn ó yípadà ṣẹ́rẹ́ yín ti yín kádójú àgbo kẹ máa rán wọn kùnrin kẹ máa bóyí sí wọn ṣíríṣírí ṣọ́ọ̀dà bẹ́ fún yín ni olórí gbogbo ẹ̀kẹ́ sọ papọ̀. òun náà ní lámbébé ti bá yín sọ ẹni tí ò bá fi ọwọ́ sí ibi tí ọwọ́ ń gbé ẹ mọ̀ pé ó ní alámòjútó ọmọ ẹgbẹ́ ẹni tó bá ti lé ó lè nu kò sì sí ní tí ń ṣe sí i. tó ti yáṣẹ́ ti ṣe tán tí n bá ti gbé e lágbo pé wèrè ìyá wọn ló ràn wọ́n o. kíkẹ́ ilẹ̀ pè é ni ẹ gbádùn mi ẹ gbádùn mi. ìgbà ilé ọba tọba ní í ṣe àwọn ilé ọba láàájì ọba ló ń ṣe láàájì ìgbà. ṣé ẹ̀gbọ́n kankan ni mò ń gbọ́ ẹ̀rí bẹ́ẹ̀ ìnà ìlà ń kọrin bú ni ẹ̀yin ní bù ọjọ́ kìíní àná tá a jọ fàtẹ́ fi bá wí hùn tẹ̀sí mọ̀ pé lórí ibú làwọn olórin tọ́lá bá ti sọ̀rọ̀ ìjàmbá wọn ò hun orin jọ ni ó ti wá àwọn orin jọ Àyìnlá wá sọ pé wèrè ìyá yín Àyìnlá ṣòfò. èmi Adémọ́lá ọmọ ọba Adégoróyè. ẹ̀yin ní kọrin ibù olórí ibú l'Àyìnlá l'Àyìnlá ń kọrin òwe mọ́ ẹ̀yin ní kọrin ibù. nítorí pé mo pẹ̀lú ẹ̀ a ní fàmìfọ̀ nínú ìlú yìí àbí bẹ́ẹ̀ kọ́ òun ló wájú olórí láyà tó fi ń kórè òwe mọ́ mi nínú ìlú yìí èmi kò ní yí ọ. sákẹ́ ẹsẹ̀ dúró náà sọ̀rọ̀ pé lórí ibú ni ọ́ ìwọ wà ń kọrin òfò àbí lórí ibú ni ọ́ kílódé tán ya àgbàdo ẹnu sọ̀rọ̀ pé kò ní dáa fún ọ níjọ́ òní ìtàn kọrin bú sáàkì tí a pé ìyá sáàkì o ìyá sáàkì àwèrè wèrè ìyá sáàkì ló sọ̀rọ̀ sáàkì ò ní kú re. tani mí kí n mo já mọ́nú ìlú yìí tí màá tiẹ̀ wá kọrin òwe búyàn sódìdí ọba lọ́la níwà mọ́ kọrin. ó ti àmọ̀ pé ọ̀jámọ̀ kankan sóòrùn rí ò ní fi ṣe nǹkan rí ó sì ní jèrè orin kò ní yẹ ọ́ olórí ibú jàtìjàtì. ẹbí ẹkọ ṣe bẹ́ẹ̀rẹ̀ tó ń ṣe nígbà táwọn tó ń náwó kókú lọ kárùn lọ fọ níbi eré tó ń ṣe òun lójú ọmọ ògùnmí gálégálé àbí bẹ́ẹ̀ kọ́ máa palẹ̀ àgọ́ ọba káwọn lọ go káàkiri gbogbo ìletò fógójì ọjọ́ wọn gbọ́dọ̀ ṣàjọ̀dún kankan bó ti wá máa rówó jẹ. yìí tẹ́ sọ yìí ẹ ti lójú àánú jù ẹ jẹ́ ká lọ pa. àmọ́ ẹ̀fọ́mọdé kú hàn ẹ jẹ́ ẹ̀rọ wọ̀nyí rárá rẹ̀. ẹ mọ̀ lílé. ẹ gbọ́ ẹ gbọ́ sáàkì ẹ gbọ́ ẹ gbọ́.
dákun o olórí ibú alágbe àbí àyìnlá alágbe àbí kí ló kó kọ rẹ onítọ̀ ọkọ tó fi bú bàbá wa ń jò ní sọ lè kọ́ kí n gbọ́. mo ní tẹ́ ń sọ̀rọ̀ pa rẹ̀. kò ní yí ọmọ ó lò sí èlé tó ọkọ pé wèrè ní yasaki wèrè yasaki ló ràn sáàkì tó ọkọ yìí rí. ìmọ̀ pé yìí ò lẹ́sọ̀ àwọn kọ́ mò ń bá wí ó lẹ́ni tí mo kọ́ fún pé wèrè ìyàwó. Àyìnlá kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ báwo lọ ṣe ṣerú nǹkan bóyá o fi ń ṣàwàdà náà ó sì wá sọ orú nǹkan bọ́n. wo èmi ò ṣeré o bẹ́ẹ̀ n ò ṣàwàdà bẹ́ẹ̀ ni sórí inú igbó alápàǹdẹ̀dẹ̀ tá à ń sọ yìí àtìgbà tá láago ọba ti lu aago ọba ló ti wù mí kí n lọ ó sì mọ̀ mí ntọ́kàn mi bá ti sọ pé kí n ṣe tàbí tí n bá ti pinnu pé ń ṣe kò sí baba ńlá kú ẹni tí mo yẹ̀ mí lẹ́sẹ̀ wò àdúró náà ńgbà tẹ́mi bá ń ṣaagun tí wọ́n ń ṣaagun tí gbogbo èèyàn ń ṣaagun ṣé gbogbo wa gan ò ní pòórá tán nù káwá tó pòórá tán ṣé kò wá yẹ kára àwọn èèyàn tó lọ́pọlọ tó máa yọ̀ǹda ara wọn láti kú fún ìlú wọn kó lè gbọ́ pa àṣẹ wòlú ni. Àyìnlá mo sì bọ̀ sí tó Àyìnlá kí ló fẹ́ lọ mú bẹ́ẹ̀. ọ̀pá àṣẹ ni. kí serú rẹ ló wá bẹ̀ torí ọ̀dọ̀ mo ti gbọ́. elédò Àyìnlá mọ̀kànlélẹ́yìn ọ̀pẹ mo nìkan ni mo ní Àyìnlá jọ. Àyìnlá mo sì bọ̀ sí tó Àyìnlá ìfẹ́ rẹ mo Àyìnlá ò lè sí bò fún mi ó mọ̀ kó mo nífẹ̀ẹ́ rẹ tó fẹ́ gba ikú oníkúkú ní báyìí torí Ọlọ́run. náà nífẹ̀ẹ́ rẹ̀ ìwọ náà sì mọ̀ àmọ́ gbogbo wo lè máa sá ìgbàwó gan ni òwà ní padà kàn wá tá a bá ń sá. Àyìnlá dákun ṣàánú mi mọ́ lọ. alẹ́ mi ẹ wá bóde ẹ ń roko ẹ múra bí obìn bẹ́ẹ̀ bá wá ń ròde ńkọ́ ẹ̀rọ mi fẹ́ẹ́ rè gbowó ń rọ̀lẹ́ o. kí ni wọ́n sì wọ̀ náà bọ́ bá ti níbi tó fẹ́ lọ tó bá ti di ọwọ́ ọjọ́ rọ̀ lọ́mọ kànyàn lójú. ṣé eré lèmi náà ń sẹ́nu lé ni àbí kí ni gbogbo yànmọ̀yànmọ̀ náà tájà máa lọ. bọ́dà ayé mi tájọ́ sọ̀rọ̀ ìjì ṣé wọ́n sọ pé ìjì tó jà wọ́n bá gan yín ló gbé eléyìí ọmọ gbọ́ bá gan yín ọmọ ti gbá ya mi lọ aráàlú ẹ gbà mí o ìjì gbé mi láyà lọ. mo kí yín jàre ẹ̀yin ìyá wa àti olóyè pé irú àwẹ̀ àjọ tá a wà yìí ó wáyé ẹ dákun sí ọ̀rọ̀ wa sí ọ̀fẹ́ àpérò báyìí nígbà táwọn akọni tí wọ́n wọnú igbó alápàǹdẹ̀dẹ̀ nítorí ọ̀pá àṣẹ tí wọ́n ò rí ọ̀pá àṣẹ gbé padà bọ̀ wánú ilé yìí táwọn ọ̀dọ́ ìlú táwọn afinú fẹ́ dọ̀ báyìí tán fi ra wọn lẹ̀ pé ẹ jẹ́ káwọn lọ àwọn lọ rèé gbé ọ̀pá ìwá ìyá àlọ́ wọn lamọ̀ rí àmọ̀ ìrábọ̀ wọn. àjùkù sọ́sàn àtọ́sàn àtòkù àti ẹ̀rí kankan àwa bẹ́bí yìí bá wá ṣe pé ọpẹ́lọpẹ́ Sàámù tó lóun jogun làákàyè fún tó tètè ta wá ní kìjì pé ṣé bá ṣe máa wòran rèé ẹni tó wá pera rẹ̀ lólóyè ọ̀tún àkúkú ìjòyè ọ̀sọ̀jú mọ́mọ́jòyè ẹnu mi ọ̀kálù lọ ǹjẹ́ bó bá jẹ́ pé ọmọ olóyè ọ̀tún bá wà nú àwọn tó lọ tí ò padà bọ̀ wá ṣé yóò dákẹ́ yóò mọ̀ wò wá ran tí ò ní lè sọ pé ṣé àwọn ọmọ tó lọ kí ni ká ṣe ẹ dẹ́kun ṣé bá ṣe máa wòran rèé olóyè abẹ́ẹ̀rí. ṣe rí ìyá ẹ sí epo ẹgbàgbé àwọn àgbà náà sọ̀rọ̀ wọn kò wí wọ́n ní tá a bá mọ́wọ́ ọ̀tún tá a bá fi kó ẹyin tá a mú tòsì tá a fi kó ẹyin lọ́wọ́ báyìí ká wá mú ẹ̀yìn ká fi rìn gàgàgàgà ká fi wọ̀lú ìgboro sẹ́yìn ẹni tí ò ní fi sẹ́yìn ò ní fi sẹ́yìn ni ẹ̀yìn mi nílùú yìí o ẹ̀yìn olóyè ọ̀tún o lẹ́yìn tó mo ṣe wà yìí mo máa yé àwẹ̀ àdágbà tí mò ń gbà ta àdúrà òru pé àwọn tó lọ kán bọ̀ re ṣé àwọn tó lọ nú gbẹ́lẹ́pà dẹ̀dẹ̀ sẹ́mi dákẹ́ lórí wọn gẹ́gẹ́ bí olóyè tí mo jẹ ni ṣùgbọ́n gbà tí mo ti ṣe tí ìjẹ́ kẹ́ ẹ mọ̀ ìyá ẹ máa gbọ́ tèmi ìjókòó wa ìfẹ́ pípọ̀ kò yẹ kẹ́ ẹ sí lórí ìjókòó yìí kò yẹ kẹ́ ẹ kò tọ́ kẹ́ ẹ jókòó síbi èmi lèmi sọ pé kẹ́yìn wá síbi ìpàdé yìí kó lè máa sojú gẹ́gẹ́ bí àgbà ìlú ṣé wá pé ibi tí wọ́n ń fọ̀rọ̀ lọ yìí wọn ò fi sẹ́yìn mi kẹ́ ẹ máa fi sọ́wọ́ láàbíà yín. ó jà mo kí yín. ẹ jàre. ẹ lẹ́
ẹ̀yin olóyè mi. à ń gbọ́ tí ń yà wá. lọ́wọ́ àwọn ọ̀tún wọ́n pọ̀ wọn ń gbààwẹ̀ àwọn bàbá aláàwẹ̀ wọ́n sì ń ṣàdúrà àwa yòókù èpè là ń ṣẹ́. ẹ wá rí kí àdúrà wọn lè múnádóko kó lè dúró dáa ọwọ́ àgbéraṣọ níṣì òní ni ọmọ ìjọdọ̀la ọwọ́ àgbàgbọ́ alápàdédé lọ àwọn tó wọnú gbọ́dọ̀ káàkiri wọ́n lè kún ọmọ tá a lọ wá ọ̀nà àbáyọ mi. ẹsẹ̀ rí ìyá káti ẹ̀pẹ́lẹ́ yàgò ọ̀jẹ̀ tẹlẹ́dùnmarè àwòyọ̀ ọ̀jẹ̀ táwọn òjíṣẹ́ rẹ̀ tá a bá pẹ́rẹ́ jẹ́ sọ́lé wọ̀nú ni. tó já sí pé káti ẹ̀ pé mi èso tún lù ú pé mi ò jóye lọ́jọ́ orí mi ìjọ tó kí wọnú gbá alápàdé lọ. jẹ́jọ́lá ṣé àbígbèrè ni ọ ni kí lọ́jọ́ orí rẹ̀ sọ fẹ́ sọ pé ojú ìyá wa yìí lọ ni àbójú tiwa ẹ̀kọ́ la sọ bí ọwọ́ fúnra rẹ̀ gbé ìyá wa. ọjọ́ ẹ má bàjẹ́. ìyá kílẹ̀ sọ. ṣáàdù mi lẹ. ìyá wọn àwọn òjì náà yàtọ̀ gbọ́n asúmọ́ra wa. asúmọ́ra wa. ẹ̀yìn tó sọ̀ ń dà ọtí ọdún ti gbàgbé ni òun dùn mí lọ. n ò tiẹ̀ jù yín. wá fara balẹ̀ ọ̀nà àbáyọ tó ti yọ. ẹ̀rí tẹ́yà bá wà nínú ìlú tí ìlú bá ń dojú rú kápẹ́ kẹ́yìn ó wọnú gbọ́ ìwọ̀ tí ìtì ẹ̀ ṣe tá lápá ń dẹ̀dẹ̀. ṣé ẹ mọ̀ pé ní tọ́jú orí rẹ bá ti gòkè ló yọ ọ lọ. bẹ́ẹ̀ni. àwọn tó sì dókòó wọ́n ju àlọ́ wọ́n sì gbẹ̀yìn lọ wá gbéra pa bàbá àgbà bàbá arúgbó ẹ gbéra pa yín sí ẹ wá wọnú gbọ́ àlápá ń dẹ̀dẹ̀ tó rẹ́yìn làgbà ẹ lè pọ́ wá. ìyá wọn ń pè mo jù ú lọ ń làgbà lọ. tó ti tán ọlọ́yẹ̀ kù. ó ti tán ìyá wa ti pàṣẹ ìwọ náà fún ọ lára rẹ kó o gbéra torí tó bá jẹ́ pọ́mọ tiẹ̀ bá wà nù wọn tọmọ rẹ wà nù wọn tọwọ́ gbọ́ alápàǹdẹ̀dẹ̀ lọ ọ̀ọ́ni dákẹ́ òní sùkò wo ọmọ ẹni oní padà dé mọ́. ọmọ rẹ wọ ọmọ rẹ ní ọ̀sọ̀dún ọmọ rẹ ní ọ̀sọ̀dún ọmọ bíbí bá fọwọ́ bíbá wọ́n ti bẹ́ẹ̀ wọ́n jà lọ jà lọ kí ni wọ́n ojú rẹ̀ yọ bọ́. ṣé ẹ rí ẹ fara balẹ̀ o nígbà gbọ́ ọgbà kẹ́yìn o táwọn àmọ́ yín olóyè nílẹ̀ yìí nígbà tí ìlú polúkú oṣù ẹ má jẹ́ àrò ọkàn wa èrò ọkàn wa nìkan para àgbọn mi rè ló ń kọ́ kàbífà ìfà olókun. ẹ wo tó tó yín jàre ìyá tó tó yín jàre ìyá ẹ jèrè. ẹ jẹ́ fọ̀rọ̀ lọ fá wò mí ifá oníbalẹ̀ kọ́ máa ń yẹ bọ́ ọ̀pẹ̀lẹ̀ oníbalẹ̀ kọ́ máa ń yẹ tutù wọ́n bá ṣe yóò sọ fún wa wọ́n lọ rè wọ́n sì bọ̀. àṣẹjáde ìyá wa. má tún sọ̀rọ̀ mọ́ má tọ̀rọ̀ mọ́. ìyá sẹ́mi pé. wọ́n jẹ́ kó já lọ Sàámú. Sàámú ó sì jókòó jíjẹ́ jàre kọjá lọ. ìdíná tí mo máa jẹ́ pàdé ẹ̀ bá tí ń bá ìdílé tó sọ. àmọ̀ pé ẹ káàbọ̀ yára. àmọ̀ pé dákun kí ni o tó ń ṣe ọ́. kò sí àbí àmọ̀ pé nǹkan ń bẹ láti ìgbà tí mo ti dé yìí bíi wákàtí kan sẹ́yìn ni mo ti ń pariwo rẹ̀ àmọ̀ pé nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dá mi lóhùn dákun ọkọ mi ohun tó bá ń bẹ ńbẹ̀ ni kò wí fún mi dákun ohun tó bá gbé sórí ọkàn sọ fún mi kó jájọ jíròrò rẹ̀ ọkọ mi dákun. ìyá mi ọ̀rọ̀ Àyìnlá náà lówó ó ti ń pin mí lẹ́mìí ìgbà wo ni ó tó dé báwo ni ká ti gbọ́ pípa Àyìnlá mi ọkọ àfẹ́sọ́nà tèmi nìkan ṣé kò ní dé mọ́ ni àbí. ọ̀rọ̀ ta ló pè ná. Àyìnlá ni ìfẹ́ mi. ọmọ wúrà ni kò ń ṣàyìnlá lásán dákun àmọ̀ pé kí ni o ti ń ṣe ọgàn mo ń bí ọ̀nì ṣé nídàáyí rẹ ọmọ ọdún mélòó gan ni ọ́ tó ọmọ ọ̀rọ̀ ọkùnrin tó gbé sórí àyà tóun mo pè nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀dà mi lóhùn ọkọ̀rọ̀ ní ọkùnrin ọkọ̀ sí gbáyé tó jóyọ agbọ́kọ lórí pàǹtẹ̀tẹ̀ ọlọ́kọ lórí wúrẹ̀ ẹ́ a mọ̀ pé wo bó ṣe rí àyìn ọmọ wúrà ni kì í ṣàyìnlá lásán ó ń ranù olóòsì. tí báyìí kí mọ̀ sọ fún ọgbọ́n ṣe ṣe kò.
ti ń pa mí látòwúrọ̀ ọ̀tá tí mo kú. Fọkànbalẹ̀, mo jẹ́rìí ìyá mi, wọ́n ti ro kàbíà. Akànní, Akànní, Akànní. Akànní, Akànní, ẹ gbà mí gbogbo ará àgbà, ẹ gbà mí o. Láńbébé o, láńbébé o. Kídì tó ń pè mí sọfẹ́ jáde láyé ni tó pa láńbébé o, láńbébé o, kídì kí ló ṣe ẹ́? Ọ̀rọ̀ ẹ̀yìn láì má wà kan mí lóminú. Igbó alápá àdẹ̀dẹ̀ táyìnlá tẹ̀lé wọn lọ yìí ṣé yóò wá dé báyìí. Kò tiẹ̀ wá yé mi ìran tí Àyìnlá ọ̀run rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ yóò ṣe tẹ̀lé wọn lọ sí irú ibi báwọn. Sórí ọ̀rọ̀ Àyìnlá tó sọ yìí tẹ́lẹ̀ ti wo yín àwa mọ̀ lóòótọ́ kò yẹ yín méjèèjì yìí ṣùgbọ́n yí àwa ti wà lélédè ó ṣe máa dé ó dàbí pé kọ́yọ̀ ni ọ̀run àrèmábọ̀ kọ́ni igbó tó ń lọ yìí ó ní dé o igbó àlọ́ má padà wà lé òun rè o ó mọ̀ pé òun kò ní dé ó ṣe máa dé ẹ lè yé yín gbogbo yín ẹ̀yin méjèèjì ẹ mọ̀ pé èmi àti rẹ̀ ẹjọ́ wà rè bíbí bàbá kàrà wọn á tẹ̀lé wọ́n máa sùn àjọ sùn wà wọ́n máa jẹun àjọ ń jẹun wà ó fẹ́ mọ̀ mi àjọ mọ̀ mi ni gbà mí wọ́n fẹ́ lọ́wọ́ lòdò àjọ lọ́wọ́ lòdò ni àjọ wíwò ara wa ni àsùnmọ́ra wa pọ̀ jù kí lè dé ẹ̀yẹ má gbọ́ àbálòdò orí tá à ń kọrin táwọn obìnrin pọ̀ tí ó gbọ́n ń jó tí wọ́n ṣe mùkùlùmùkẹlẹ̀ obìnrin kan apájẹ ìkejì apájẹ ìkẹta apájẹ ìgbà míì ó ń pa obìnrin mẹ́jọ jẹ láì ṣẹ́yìn ìbílẹ̀ ó ṣe máa wá dé àwọn àmọ́ kò lè dé àbó ti dé ó ti dé tì. ẹ jẹ́ wá dúná bí Àyìnlá ọba wa dé báyìí ṣé ẹgbẹ́ yìí ò ní lọlẹ̀ báyìí. a ní wálẹ̀ àbá ti wálẹ̀ wà òkè báyìí òrẹ́ múrù sí àwa kò ní bọ́ ọ́nà jà wàràwàrà àwa kì í ṣe pé ó máa wá á padà wọlé àwa kò ní wọlé a máa pẹ́ ẹ wo bí orin rè bóun ò bá dé èmi rè ẹ bá ń gbọ́ orin máa gbẹ́nu mi o orin o orin jẹ́ kí n kọ́ ẹ bọ́ta orin o orin orin o orin orin o ṣé ń lọ ni. à ń bọ̀ ni ó lọ ṣe lórí òfò. ṣé mi lè lórí òfò lẹ́nu tiẹ̀ ó dà mo ti yọ ẹlẹ́gbẹ́ dànù ó kú o ṣùgbọ́n ó sínú ẹgbẹ́ mi mọ́ bí bá kọ́ tán tí mo pò papọ̀ tí mo ṣe gbogbo àtúnṣe tí máa ṣe sínú rẹ̀ tí mo gbé bọ́ta mọ́ orin yò orin jẹ́ ẹ̀kọ́ ẹ bọ́ta orin yò orin mo fẹ́ kọ́ ẹ o orin yò. ibà ibà yìí ìyá mi òṣòro nga panimọ̀wọ̀ kú olókìkí òru ẹ̀yin lẹ́ni nígbà tí n bá fẹ́ rí ẹ̀ jẹ́ kí rí ìgbà tí n bá fẹ́ mọ̀ ẹ̀ jẹ́ kí n mọ̀ ó ti ká kókó báyìí o lórí àìlò Àyìnlá olórin ọmọ àwẹ̀lẹ̀ mo ṣe wá igbó ìwọ̀ tó lọ mo fẹ́ kó lọ àlọ́ lámilámi mo fẹ́ kó padà sínú ìlú mọ́ bẹ́ẹ̀ ni tọ́wọ́ ní àgbàlagbọ́ kí báyìí lórúkọ orí tí babaláwo ń jó arírè rẹ̀ kò sí lórúkọ tó ń pọ́n di ọ̀run ṣákẹ́ṣẹ́ gabija wàrà lórúkọ tó ń pè wá àtàtì odi ọ̀run ó rẹ̀ ṣọ́ṣọ́ bàjẹ́ ó ra ìdùnnú àríra Àyìnlá ò mo ní àlọ́ lámilámi báyìí ní kó o lá torí wọ́n ní afẹ́fẹ́ lẹ́lẹ́lẹ́ ní ṣòwò èkó láìló láì fúfú lẹ̀lẹ̀ ní ṣẹ́wé àgbọn jìyàjìyà mọ́nàmọ́ná kan kò lè ṣíjú wẹni tí òpá bẹ́ẹ̀ ni kẹ̀yìn sọ̀rọ̀ gbọ́dọ̀ ṣíjú wẹlé dùmarè torí sùúrù báyìí láì sọ̀rọ̀ sùúrù o bàràbàrà lọ́ sọ̀rọ̀ bàrà ọjọ́ tẹ̀sílẹ̀ tí wọ́n bá ṣe gbọ́jọ́ náà ni ó kọlẹ̀ pa kọlẹ̀ pa síbi tó wà ní fọ́ ọlọ́lámẹ́lámẹ́ fún ọba lọ tọ́mọ mi ò bá rí ọmọ yóò ní sí bẹ́ẹ̀. àmọ̀ pé kí ló dé tó ń ṣe báyìí fún mi mo pé mo nífẹ̀ẹ́ rẹ ó jẹ́ ìgbà tí ó máa fẹ́ra wa sórí gbogbo kòkòkò mi wọ́n ní ti máa jìn. wo Alani kí ni mo ń ṣe ọgàn náà èmi ló mo ti rí fún ọ èmi rẹ à ń ṣe sàmọ́kù tó bá jẹ́ lórí ọ̀rọ̀ fífẹ́ ìyìn lè fẹ́ ọ ìyìn nífẹ̀ẹ́ rẹ mo ti fẹ́ ní mẹ́fẹ́ ọmọ. sàwáwò bíi sọ ọmọ mi ńlẹ̀ yìí ó kó kòkó tí ń bẹ ń sàlẹ̀ àbọ̀ tèmi nù sórí tó bá ilé fẹ́ mi ń tọ́jú rẹ̀ a ní o bọ́ sínú ọlá àmọ́ pé mi ní ẹ̀dùn sí báyìí sọ̀rí ìfẹ́ lára mi ni. ọlọ́jà ẹgbẹ́ olórin ní Àyìnlá mi wọ́n náà mọ̀ èmi. ó ti ẹ̀dá báwọn àbọ̀pá àbí kí ló ti porúkọ rẹ̀ ibi mo ti bá inú náà dá mo ní ó fọkàn mi lọ́rùn sílẹ̀ sọ́fi sí ọ ni. dúró èwo náà àwọn ọkọ rẹ o. Àyìnlá ni. oríṣiríṣi lámọ rí inú àbáyé jọ sáyìnlá àti ẹni àbáyìnlá àtẹ̀mí kó ṣàlàyé fún mi kó wí fún mi bó ṣe jẹ́ sí ọ ni torí bí ìbá ṣe pé nǹkan ti ta sí ọlọ́pọlọ ni ó máa bá ń du Àyìnlá mi ọ̀hún. wo
mo wá síbi láti wá bá ìtakò ọ̀rọ̀ sọ mo kàn ní wá kí òun lọ pé kóbìnrin yóò tàtọ̀ rẹ̀ kọkùnrin yóò tàtọ̀ rẹ̀ káwá ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ mo tún ṣe fún ọ ara rẹ̀ ó kọ̀. mo bá rí nǹkan náà eléyìí tó dàbí jẹrẹdù yìí eléyìí náà àbúrò máa bá ń gbọ́ Àyìnlá tèmi lè fẹ́ máa bá ń dùn. ṣé tó yẹ ìlà alágbọ̀n mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ látijọ́ ìtọ́ ọ̀dàlú àpò ìbọnú ọlá ká máa tọ́jú rẹ̀. ó ṣàgbé kò ṣàgbé jọ ewu ní gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe àfikún ọjọ́ kòkó mọ́ sòsì káàkiri. kòkó tó ń bẹ lábẹ́ ìbọn tó mọ̀ pé mi ní ní. kíni mo ti mọ pọ́pọ́lọ rẹ dọ́ta látìgbà tèmi rẹ ta ti mọ́ ọjọ́ ń sọ̀rọ̀ mo ti mọ̀ ẹni bó ṣe rí. ayalágbe. mo bá sọ̀rọ̀ sí i bó ṣe rí ibà tẹ babaláwo. ayalágbe rádaràda àpò ìbọnú ọlá ó torí Àyìnlá lásán Àyìnlá alágbe. ẹ̀yin ìlú ṣẹ́sì mọ̀ pé èyí ló pè jẹ́jẹ́ táwọn ọ̀dọ́ olùtọ́ wọnú gba alápàǹdẹ̀dẹ̀ lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ kò sẹ́ni tó wọnú gbé tó padà dé àwọn àgbàfẹ́ lẹ́dùwà ni o bàbá retí wọn bàbá rí wọn. àbúrò mi ò gbúdọ̀ mọ́ ní o. àtọ́tọ́ àrèrè kí kálukú ó dákẹ́ ariwo ẹ wò mí gbogbo wa láti mọ̀ wípé inú igbó alápàǹdẹ̀dẹ̀ tẹ̀ ń wò yìí ẹni ọba ní ìyọ́ padà ẹ̀yìn ni ẹni ọba wa ní baba ní kọ́ máa ká lọ ẹni Elédùmarè bá sọ dé kó dúpẹ́ fẹ́lẹ́dùá bàbá wa rí kankan kẹ́ ẹ gbà fọlọ́hún. báyọ̀ adé ni o. báyọ̀ adé ni o. adéṣe máa yẹ kí mò ń wí ni. òun náà ni ojú mi ò tọ̀ mí jẹ. kábíyèsí Olódùmarè Àyìnlá alágbe ìwọ gbé adéṣe máa yẹ wọnú ìlú yìí ṣe ìrójú ayé lóde àṣì orí tó bá wà dádé ó di dandan kó dádé orí tí ó bá dádé inú agorodẹ ni ó ti wá ọrùn tí ó wò nígbàrà àlẹ̀kẹ̀ inú agorodẹ ni ó ti wá bẹ́ẹ̀ ni bèbè ìdí tí ó wọ mọ́sáàjì aṣọ ọba tó tanná yanranyanran inú agorodẹ ni ó ti wá níwọ̀ ẹ̀yà alágbe ọwọ́ gbé adéṣẹ̀mbáyé wọnú ìlú wa gbogbo àsì tí wàá mọ̀ wípé nínú ìlú yìí ẹni ọba gbé adé wọnú ìlú tó wọnú ìlú alápàǹdẹ̀dẹ̀ tó lọ rè gbé adé wá àti ọ̀pá àṣẹ òní ọ̀jọba ìlú wa. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. léè tí wàá ń jí ó yá pé Àyìnlá alágbe ti di kábíyèsí inú ìlú wa yìí. níbi tó tọrọ wa dé dúró yìí àti lọ́ba lóyè náà nù kí gbogbo wa káwa ṣe kábíyèsí o. ọ̀gá mi o. ẹ̀yin ìlú sákẹ́ ọ sákẹ́ ọ. ká lọ bá àwọn olóyè bá ṣe ṣètò ọba àbí kí ló tún kù. ìwúyè ló kù. ẹ ṣé mo dúpẹ́ gbogbo ìlú èmi Àyìnlá jọba ìlú yìí. bẹ́ẹ̀ni orí ló bá ọ ṣe. àṣorí ló mọ̀ la òye o orí ló mọ̀ la òha ẹni bá lò ní kó mọ̀ yọ̀ ju orí ló mọ̀ la òye. orí ló mọ̀ la òye orí ló mọ̀ la òha. ọjọ́ mi. ẹni bá lò ní kó mọ̀ yọ̀ ju orí ló mọ̀ la òye. orí ló mọ̀ la òye orí ló mọ̀ la òha ẹni bá lò ní kó máa yọ̀ ju orí ló mọ̀ la òye orí ló mọ̀ la òye orí ló mọ̀ la òha ẹni bá lò ní kó máa yọ̀ ju orí ló mọ̀ la òye orí ló mọ̀ la òye orí ló mọ̀ la òha ẹni bá lò ní.
yóò yẹ yín kò ní yẹ. ẹ bá wọn bùrìbùrì kẹ ẹ bá wọn jíjó òyà. ọmọ aráyé ò ní fẹ́ gbà fún yín. àṣé àwa náà ó dẹni tí àwọn bá kábíyèsí ṣeré ní gbogbo ìgbà láàfin. ẹ wo bí gbogbo ẹ̀dá tẹ́lẹ̀dùmarè dá òun ló dógo mọ́ àsìkò tó ní kálukú ó lo tiẹ̀ ló yàtọ̀ ẹ wò ó ẹ má fojú kéré ara yín ẹni tó bá bára rẹ̀ ń kú ọlá lónìí kó mọ́ yọ̀ láyọ̀jù nítorí kò tí ì mọ̀lá ẹ̀dá tó bá wá bára rẹ̀ ń kú ẹrú lónìí kó mọ́ mọ̀ bánújẹ́ torí pé òun náà ò tí ì mọ̀lá ìyìn tó ní kálukú ó bàjẹ́ láyé àtẹ́lẹwọ́ wa ló wà ẹ wo bí gbogbo yín pátá lẹ jẹ èèyàn ẹlẹ́dàá wò ní takò ẹ má fojú èèyàn yẹpẹrẹ wora yín ẹ kàn jẹ́ àmọ́ ṣe dáadáa nítorí ọ̀la torí àtúbọ̀tán ẹni tí ò bá ṣe dáadáa kì í dáa àti wípé òbí tínú rẹ̀ bá dá sọ́mọ ọlọ́mọ ọmọ tírú wọn náà máa ń jẹ́ èèyàn òbí tó bá sì jẹ́ abatọmọ ọlọ́mọ jẹ́ ọmọ tiwọn náà nǹkan burúkú máa ń padà ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ ọ̀rọ̀ ní kábíyèsí. ẹ wo bí yóò yẹ yín yóò yẹ yín. kábíyèsí. kábíyèsí o kábíyèsí o. kí ó kẹrẹ ó jẹ kọba ọpẹ gbogbo kófẹ ó parí kófẹ ìdíjọbi kábíyèsí mo fẹ́ mú ọ̀rọ̀ kan jáde nínú ọ̀rọ̀ yín tẹsán ẹni ká máa ní ọ̀kánjúà kábíyèsí lámbébé lọ́kànjúà. bẹ́ẹ̀ni. olórí ibú lámbébé bàbá dòde ní ó mọ̀rànjú wọ́n ní ó mọ̀rànjú pọ̀ nígbà tí ológìní bá ń sọ dé kú ewu ní àsìkò táwa wà yìí báyìí èmi ní Elédùmarè rẹ fi ṣe olórí gbogbo ẹgbẹ́ pátápátá báyìí. ṣùgbọ́n èèyàn á ní sayọyọ kí tèmi náà wọ́n bàdà bí tó lórí ibú lámbébé àkàwọ̀ wa. yóò dáa fún ọ. àṣẹ olúwa mi. kí ló kọ tiẹ̀. Àlàní lórúkọ mi. Àlàní ló dáa fún ọ. àṣẹ olúwa mi. ẹ mọ ọjọ́. kábíyèsí o. ẹ̀gbọ́n ọba orí adé ó gbè yín. ẹ ǹlẹ́ o yóò dáa fún yín o orí ọgbẹ́yìn náà débi rẹ̀ bábúrò mi ṣe torí rẹ̀ kábíyèsí tó dóbi tó wà ẹ̀yìn náà sórí rẹ̀ orí yóò gbé yín débi tó sì rẹ̀ sí o. ẹ rí i pé àwọn ọláyọ lára ẹ̀gbọ́n ọba. àfi bí ẹyẹ ọ̀kín. kò sẹ́ni tí ò lè dáa fún un. ojú wọn wá dúró dé kábíyèsí. ẹ wo bí ó ti pẹ́ tí mo ti kọrin ó sì wù mí kí n kọrin mo màmá ní kẹ́ gbẹ́lù wá lónìí ni nítorí pé ó wù mí kí n kọrin. ẹ bá kọrin kábíyèsí. àwọn ògbé. ẹ gbé ni tó ti ya. ó yá. àṣórí ọ̀la òun ṣá lórí mi o àṣórí ọ̀la.